mọ̀ gbogbo tọ́. Kó o pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Bí bàtà ti ń pẹ́ lẹ́sẹ̀ pẹ́pẹ́ yẹ kórí ẹ mọ́ ṣe burú láíláí. Ẹbí rẹ̀ èèyàn rẹ̀ ló ní kí wọ́n pè ọbẹ̀ ológun ẹ̀rù wọn ní wọ́n pè ọbẹ̀ ọlọ́gbọ́n ìwọ̀fà. Mr and Mrs Ọláyẹmí Òjó ló ní wọ́n pè ọba tí ń pọ̀ Bọ́ládé. Wọ́n ní torí pé nílá ni ó ẹni ńlá lọ́kọ rẹ̀. Ìdílé ọlá ló ti jáde. Àwọn ọmọ ọlá ló bí. Lẹ́ni ọlá ṣe ní wọ́n mọ̀ kẹ́ni ọlá. Wọ́n ní kí ọ pé òkú ọdún òkú ìyẹ́dún. Wọ́n lọ́dún tuntun tó mú láṣẹ lẹ́dùnmọ̀rẹ́ ọba kò ní dọ̀dún bí fún ọ onírìbì nínú ọdún tó mú. Àṣeyí sẹ́mọ́dún ọdún ló sì mọ̀ ṣe. Lónìí mú òrèlé bàbá tó bí alámọ̀ Inisa sánilé o. Damilola ẹ̀kan máa jẹ́ mi ní gbèjègbèjọ. Ìwọ lọmọ òróró ẹ̀rí o. Ọmọ aláìyá dùn ní rẹ̀ dọjà lẹ́rìn. Ìwọ lọmọ rẹ̀ wá kó sí dílé mo jẹ́ so. Mo jẹ́ àlàrí tó mẹ́rin ìtura. Ilé ọmọ kàdóró. Ọmọ kókó di àrẹ ọ̀tẹ̀. Ọmọ oníbọ̀nkì lásán. Ìwọ lọmọ Inisa òye o. Ọmọ àgbọ̀gbẹ̀ ọ̀làjọ́. Ọmọ ẹnu mú jàbẹ́ lọ. Kékeré Inisa akíní. Àgbà Inisa nínú lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Àwọn ọlọ́mọràn. Ènìyàn lẹ́gbẹ́ Inisa kó má lè gbọ́ dẹnu wò. Nítorí ọgbọ́n níbẹ̀ ló dókun bàbá yín. Káwọn la fi délé Haúsá. Obìnrin tẹ̀lẹ̀kùn Ìjẹ̀ṣà o. Ìyanrìn pẹ̀lẹ́kàsọ ẹ̀kọ́ bàmbà. Làmúdà Inisa nínú ilé wọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹnu mú jàbẹ́ lọ o. Ọmọ rí Fáṣọlá. Ọmọ rí Tàṣẹyẹ. Ọmọ rọ̀bà tálá balẹ̀ lọ́jà ọba. Ó yẹ nínú ilé wọn màmá tó bí ọlọ́mọ ẹgbẹ́ sánilé o. Ilé ọmọ Lísà bí ọmọ kò gbàkàlà mẹ́rin tó kàn la. Ọmọ òru là á ṣèkà. Ẹni bá fọ̀sán ṣèkà. Olúwa rẹ̀ ní farare lọ. Ọmọ erin jogún ọlá ọmọ òsìlẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ atẹ́ ní wíjọ́ wíjọ́. Gbogbo irun rẹ̀ nígbàlẹ̀ rẹ̀rẹ̀ gbá mọ̀dé mo sẹ́yọ̀rọ̀ mo tún sẹ́tẹ̀ ogun mọ́ ní. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní mo fẹ́ mọ̀rọ̀ nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹni ń gúnyán mo gúnyán. Ẹni roka mo roka. Ẹni ṣàṣàrò mo ṣàṣàrò ọjọ́. Kàkà kẹfòrò ìhàn mi pẹlẹbẹ gilẹgbẹlẹ mi lọ́wọ́. Wọ́n ní sẹ́mi ọmọ pàwọ́ egungun lóbìnrin lè ṣe. Àwọn gẹ̀lẹ́jà lóbìnrin lè mọ̀ bóbìnrin bá fojú kòrò rọ agbé lọ ni. Àṣẹwọ̀ ń wọ̀ mú lòrò ń kẹ́ o. Nọ̀mùnọ́mù lòun ọ̀rọ̀ o. Ẹgbẹ́ ọmọ Lísà àbí ọmọ gbogbo àkàlà. Ìgbọ̀dún ọdún kan ni. Happy birthday to you wo ọmọ Ẹlẹ́dùmarè lèmi jẹ́. Odò òṣèlú nílé